anyway ó kù sí ẹ lọ́wọ́ gbogbo churches mosque everywhere Yorùbá ni o kò sí interpreter o àwọn churches yẹn lọ òyìnbó pọ̀ especially àwọn investment churches Ọlọ́run kò ṣàánú wa ẹja anyway Ọlọ́run mẹ́rin tó ń sìn òun kò sí wàhálà but Yorùbá lẹ máa sọ o but ẹni tó bá fi pé òun láti sọ òyìnbó ẹ lè ṣe church ńlé yín ẹ lè ṣẹ̀sìn nínú ilé yín ẹ ṣáà máa lo microphone àbí ẹni máìkì kankan tó máa pariwo kò sí wàhálà ẹ ṣẹ̀sìn nínú ilé yín ẹ sọ gbogbo òyìnbó tẹ bá fẹ́ kò sí wàhálà ẹ bọ́ ta péré tẹ pé structure yẹn ní either church or mosque anything ẹ sọ Yorùbá mi ò sọ jù bẹ́ẹ̀ lọ báyìí Yorùbá lẹ máa sọ bó ṣe wà nìyẹn èdè ó lẹ́tẹ̀ fẹ́ sọ yàtọ̀ sí Yorùbá ẹ mọ̀ pé Yorùbá gangan ní èdè tá a fi ń sin Ọlọ́run tá a fi ń yan Ọlọ́run anyway kò tiẹ̀ ìyẹn tó bá tẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ pé tòótọ́ ni náà ló mẹ́ tó ń sin àwọn investment kìíní ṣèbí lára àwọn iṣẹ́ táwọn amúnisìn ṣe nìyẹn láti máa lò yín kò sọ̀rọ̀ báyìí tí mo ṣàmọ̀ ní pé Yorùbá ni ẹjọ́ ẹni tó bá ní òun ní ilé ìjọsìn àbí ibì kan tó yẹ pé òyìnbó làwọn sọ ń bẹ̀ kó sọ nù lẹ̀ kò ṣeé ṣe níta gbangba o Yorùbá nìkan ni iná máa fi ṣe sí kò dẹ̀ sí interpreter kankan no way kò ṣẹlẹ̀ kí ló fẹ́ ẹjọ́ interpreter jàdéjọ kí ló fẹ́ interpreter sí kí ló fẹ́ interpreter sí sọ èdè wo ló fẹ́ interpreter sí ṣé èdè amúnisìn ló fẹ́ interpreter sí kì í ṣe ilẹ̀ Yorùbá o kì í ṣe ní diy o Ọlọ́run wá jẹ kì í ṣe láyìíká YYP Yorùbá ni ẹ jẹ́ kó yé wa bẹ́ẹ̀ gbogbo everywhere ni títí kan playground títí kan parks gbogbo everywhere pátá gbogbo ẹ̀ gbogbo establishment government ni o restaurant ni o private companies ni o ọjà ni o ṣọ́ọ̀bù ni o supermarket ni o grocery ni o báǹkì ni o hospital ni o tourist center ni barracks ni ẹ wò ló bá tán gbogbo ẹ̀ èdè Yorùbá ni o ẹ jọ kó yé gbogbo wa gba ohun tí mo kà á lẹ̀ ẹni tí ò bá tẹ́ lọ́rùn mò ń sọ o mò ń bẹ̀ yín ní ìsìn ni o ẹ mọ̀ pé ẹwọ́ ẹ̀bẹ̀ ní sìn mò ń bẹ̀ yín ni ẹ tètè take decision yín so kó má di pé ó dé ìgbà yẹn máa ní ẹ kìíní kan náà ń ṣe aṣàlàyé ara wa o èdè tiwa ní tiwa o ẹ jẹ́ ó yé wa o kò sí pé wọ́n kàn gba special kò special náà tí o kò sí special permit fèdè mi o kò sí waiver fèdè mi o lẹ́yìn Yorùbá kò sí ẹ jẹ́ ó yé wa báyìí ká tètè múra sí i.